ọjọ́ bí tẹ́ẹ̀rí ẹ̀ Paso Jíbọ́lá ẹ̀kan lọ́dún là máa ń rí Àlàbí Ògúnlé. ọjọ́ bí tẹ́ẹ̀rí ẹ̀ bàbá wa Sílá ẹ̀kan lọ́dún là máa ń rí Paso ìjọba ló jẹ́ kí n fa àsìkò yìí pọ́n bàbá wa lé Israel Majesty kábíyèsí Oyísà Adéníyì mi Olúṣọlá ni wọ́n pè ọ̀la níyàn olùwò ti pò kíá. Akíyín lọ́dún ìyẹn Àlàbí Ajíbọ́lá wọ́n máa kíyín lọ́dún tó ń bọ̀ bàbá Israel Majesty ọba wa Oyísà Adéníyì bàbá Ṣọlá ọ̀la níyàn bàbá ṣe kábíyèsí ìgbà ọdún ìṣẹ́jú kan náà ní Àlàbíà bí ṣe kí n lọ́dún ìyá Àjíbọ́lá fún tọ́jọ́ bí ó Paso mo tún kí yín